ìròyìn tó gbóná fẹlifẹli. as e dey hot. ìròyìn tó gbóná fẹlifẹli. as e dey hot. ìròyìn tó gbóná fẹlifẹli. as e dey hot. ǹjẹ́ wọ́n ní wọ́n pé ń bàbá rọ́ tàbí ṣùgbọ́n lànà rẹ̀ wọ́n ló ṣojú mi kòró gan lóòótọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ sì ni yan ló ń jẹ ọkà lóògùn kẹ́nu má dilẹ̀ báyìí ní ti gúgúrú àríkọ jẹ̀kọ́ báyìí o òun la ṣe bẹ́ẹ̀ tí à ń jẹ̀kọ́ o akínyìn o wípé ẹ kú dédé àsìkò yìí níbikíbi tẹ́ bá ti ń lórí ọ̀fẹ́ láti máa wò wá máa gbọ́ wọn dédé àkókò yìí akínyìn o wípé ẹ kú àmójúbà wa o lórí àkọ́tún ètò ìròyìn tó gbóná fẹlifẹli níkànnì AYOGEN tẹlifíṣọ̀n lọ́sàn-án yìí o ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Ondo ní Ondo West Local Government ní ìpínlẹ̀ Ondo níbi ní orílẹ̀-èdè Nàìjíríà òun la ṣe kí yín o tá à ń kí gbogbo èèyàn pátá wípé ẹ káàbọ̀ sórí àjàbalẹ̀ ìròyìn ètò wa tó ṣe bẹ́ẹ̀ tó gbóná fẹlifẹli o kí ẹ bá lè mọ ibi tí ayé tó ṣe bẹ́ẹ̀ tí ó ń lọ o ìdí rẹ̀ rèé o la fi mú àwọn kókó tó súyọ jáde nínú ìròyìn ojúmọ́ ilẹ̀ wa tí máa ń jáde lójoojúmọ́ o òun la ṣe mọ̀ọ́mọ́ o lónìí o tí a tún ṣe kiri tí a tún kó wá èdè ètò lónìí ìròyìn tó gbóná fẹlifẹli. as e dey hot. ẹ ṣáà wá nǹkan fìdílé kẹ́ ẹ fìdílé nǹkan àmọ́ ẹ má fìdílé so bẹ́ẹ̀ ni kẹ́ bá lè lórí ọ̀fẹ́ láti wò wá dáadáa lọ́sàn-án yìí. ó dẹ́ jẹ́ múròyìn tèmi pọ̀ láti inú ìwé ìròyìn Punch bẹ́ẹ̀ ni o nítorí wọ́n jẹ́ kó dí mọ̀ wípé ẹni ọdún méjì lé ní ogójì kan o wọ́n ní ó mà ṣe bẹ́ẹ̀ o ó fi ipá bá ọ̀rẹ́ ọmọ rẹ̀ lájọṣepọ̀ yẹn ní ìlú Plateau ìròyìn bọ̀ lórí ẹ̀ náà lọ́sàn-án yìí. Good afternoon, my people. I welcome una to this segment of As E Dey Hot on where they go live for AYOGEN online television where dey Ondo City. So the tori wey come dey our front this afternoon be say man go get 30,000 euro award after im oga allegedly call am monkey chimpanzee. ó ga ọ ó tún máa gbowó tó sì wọ́n pè mí ní chimpanzee wàá rí tíjọba bá ti sanwó fún mi. ó dá inú ìwé ìròyìn Punch bákan náà ẹ wo àti múralẹ̀ o fún ètò ìdìbò ní ìpínlẹ̀ Anambra o àwọn ọlọ́pàá àti àwọn àjọ INEC ló ṣe bẹ́ẹ̀ ló fi léde. Who we get for mind when we amend Nigerian sexual harassment bill na wetin dem talk o. ó dá láti inú ìwé ìròyìn Vanguard náà lọ́sàn-án yìí o wọ́n jẹ́ kó dín mọ̀ wípé ilé ẹjọ́ kan o ti ń bẹ ní ìpínlẹ̀ Ògùn òun wọ́n ti ṣe bẹ́ẹ̀ wọ́n ti dájọ́ wípé máa lọ sí ẹ̀wọ̀n gbére o ìyẹn fún ọkùnrin kan ní ìpínlẹ̀ Ògùn ìròyìn bọ̀ lórí ẹ̀ lọ́sàn-án yìí. Nigeria don confirm death of ISWAP leader Abu Musab al-Banawi wey after dem don kill Sheikh the first Boko Haram dem don confirm say im don peme. ó dá ṣé wàá ṣe àdárúkọ ẹ fún àwọn èèyàn àbí ìdánpẹ́mẹ́ ló fẹ́ máa tẹnu mọ́. My name as you all know na Makanjuola Oluwatosin Esther your slim tea baby don dey here na oya now. èmi àti slim tea baby mi àti wà lórí ètò. Who dash am baby? You be my baby na jíbọ̀ ni baby mi ìwọ ló tọ́jú mi olùgbójú mi ń dán báyìí ni. Better go add sugar for tea. àwọn ará ilé gan náà sọ pa amóni ojú ẹ̀ ń dán mo ní ìyàwó tọ́rọ̀ ló máa pèsè fún mi ló máa tọ́jú mi. No dey give yourself hope. kí máa nírètí mo nírètí torí bíbélì ní ìrètí mi. ó dá orúkọ tèmi ò yí padà Olúwaṣẹ́gun Múyìdé òun lórúkọ tèmi o àwòsùn bí ẹni gọ̀ bẹ́ẹ̀ yín gọ̀ mo gọ́lẹ̀dẹ̀ tó rò pé òun gbọ́ ni ẹja dókè lọ́wọ́ náà káwọn tán ní fún wa ń bẹ́ẹ̀ nígbà tá a bá padà dé àwa dàbàdà bó ṣe kẹrẹ yóò pọ̀tọ̀ fún ẹ̀ jáde yọ̀yọ̀yọ̀ ẹ kú kalẹ̀. Sùkú tí kò sọ́wọ́ kò tún sọ́njẹ bàbá mi gbìyànjú gidi gan yèyé mi gbìyànjú gidi gan ọmọ tó ní bàbá ń wò la tó ní màmá ń wò lówó lọ́wọ́ ẹ sọ fún pé ẹnu ẹ ló wà yẹn o ẹnu ẹ ló wà o ó ń tọ́jú àgbárí tó fi jì sínú
ó dá mi lójú bọ́mọdé bá rí o afọ́dànù tèmi tọ́pẹ́ ó jọ pẹ́ lọ jájí òvà oníbò ọ̀rẹ́ títí ayé lèmi yóò máa jùyàn o jájí òvà ó ṣeun kí ló ṣẹlẹ̀ gan-an. Ó dá ẹ káàbọ̀ padà látojú ọjà ìròyìn tẹ̀síwájú lọ́sàn-án yìí. Ó dá jẹ́ múròyìn tòmí pọ̀ láti inú ìwé ìròyìn Punch gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan o láti ìlú Anambra mo ti fẹ́ ṣe bẹ́ẹ̀ tí mo ti fẹ́ mú o látàrí ètò ìdìbò tó jẹ́ wípé wọ́n ti ní lọ́kàn tó yẹ pé yóò wáyé o ìyẹn ní ìlú Anambra láìpẹ́ yìí wọ́n jẹ́ kó dín mọ̀ láti ìlú Anambra wípé àwọn ọlọ́pàá àti àjọ INEC wọ́n ní àwọn ti ṣetán o láti ṣe kíni o láti darí ètò ìdìbò sípò ààrẹ o ìyẹn ní ìlú Anambra o ó dá jẹ́ kà sí létí báyìí láti inú ìwé ìròyìn Punch máa ti lò rẹ̀ fẹ́ láti kà á nítorí pé gẹ́gẹ́ bí ìròyìn tó jáde lọ́sàn-án yìí o wọ́n ní pé látàrí pé lásìgbò àti gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní apá ní ìpínlẹ̀ Anambra o látàrí ètò ààbò tí ò fi bẹ́ẹ̀ sọmọ dáadáa òun làwọn ọlọ́pàá àti àwọn àjọ INEC ti ní àwa ti ṣetán báyìí o láti ṣe kíni o láti darí ètò ìdìbò tí ó wáyé ní àìpẹ́ yìí wọ́n láwọn ti gbáradì báyìí bí ẹ kò bá gbàgbé wípé láìpẹ́ yìí o ní ìjọba Anambra kéde rẹ̀ wípé tó máa fi di ní ọjọ́ kẹfà nínú oṣù kejìlá ọdún 2021 òun ni ètò ìdìbò máa ṣe kíni tó máa wáyé o yẹn ní ìlú Anambra o wọ́n ti sẹ́kó dín mọ̀pá ti ẹni tó jẹ́ inspector ọlọ́pàá tó jẹ́ ọ̀gá àgbà yanyan ní orílẹ̀-èdè yìí tí wọ́n pe orúkọ ẹ̀ ní Usman Akali Baba ó jẹ́ kó dín mọ̀ wípé àwa báyìí a ti ṣe kíni a ti gbáradì wọ́n ní kódà wọ́n ní pé àwọn ti kó àwọn ológun tí ó pọ̀ níye o ìyẹn sí ìlú Anambra báyìí o lójúnà àti bẹjú wo ètò ìdìbò tí ó wáyé ní ìlú Anambra tó bá di ọjọ́ kẹfà nínú oṣù kọkànlá nínú ọdún 2021 tí a ṣe bẹ́ẹ̀ tí a wà yìí ìyún November 6 ní ọdún 2021 tí a ṣe bẹ́ẹ̀ tí a wà yìí ó ní ètò ìdìbò sí ipò gómìnà yóò wáyé o ní ìlú Anambra o wọn á jẹ́ kó di mọ̀ wípé pẹ̀lú àwọn ọlọ́pàá tó fi mọ́ ọkọ̀ òfurufú tí olóyìnbó pè ní helicopter òun ni àwọn máa ṣe bẹ́ẹ̀ o tí àwọn máa kó sílẹ̀ ní ọjọ́ ìdìbò náà o lójú náà àti jẹ́ kí ètò ìdìbò náà kó lọ ní ìrọwọ́rọsẹ̀ o ọgbà bẹ́ẹ̀ ni ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá nílẹ̀ yìí tí wọ́n pe orúkọ ẹ̀ ní Usman ó ní ẹ̀wò ó ní pé gbogbo àwọn ọlọ́pàá òun làwọn ti jẹ́ kán dúró wámúwámú o lójúnà àti bẹjú wo ètò ìdìbò náà lójúnà àti má lè jẹ́ kí àlàáfíà ilẹ̀ náà kí ó di yanrin o ó ní torí pé bó tẹ̀ jẹ́ pé ètò ààbò ó fi bẹ́ẹ̀ dá gẹ́gẹ́ yẹn ní ìlú Anambra o wọ́n ní ṣùgbọ́n o wọ́n ní àwọn ti tán báyìí láti kíni o láti gba ìlejò ètò ìdìbò tí ó wáyé yẹn níbẹ̀ ní ìlú Anambra o wọ́n á jẹ́ kó di mọ̀ wípé àwọn sọ ilé ìdímọ̀ yẹn ní ìlú Àbújá lánàá nígbà tán ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣe ìpàdé àpérò kan látàrí ètò ìdìbò tí ó wáyé ní ìlú Anambra náà nínú ìpàdé ọ̀hún náà ni wọ́n ti wá kéde o wípé àwọn ó ṣe ètò ìdìbò náà o yẹn ní oṣù November ní ọjọ́ kẹfà nínú oṣù kọkànlá ọdún 2021 àti àṣebẹ̀ tí a wà yìí wọ́n ní pé àwọn jẹ́ kí gbogbo ọ lọ ní ìrọwọ́rọsẹ̀ o láàdé ìnà pẹ̀lú o wípé àlàáfíà yóò jọba ní ìlú Anambra o nínú ètò ìdìbò sí ipò gómìnà tí ó wáyé ní ìlú Anambra ẹ̀kọ́ ìròyìn náà bẹ nínú ìwé ìròyìn Punch lọ́sàn-án yìí. Una welcome my people. One Dublin court don award one Nigerian man wey im oga wey im boss call am chimpanzee say im be like monkey. The court compensate Victor Kings Oluebube with 30,000 euros for racial discrimination. For the Labour Court, Deputy Chairman Alan Ogg bin order one company for Flexosource recruitment to pay 30,000 euros to Oluebube wey be agency worker. Racial discrimination under the Region Employment Equality Act for Dublin. At the time of the two alleged racist matter, Kings Oluebube dey reassigned by one Dublin-based firm, CPL Solutions Limited, to Kwene and Nagel as warehouse operative. Oga bin order CPL Solutions to pay him the money after dem don say true the company dey liable for the harassment wey dem talk. The 30,000 euros award go reach about 63 weeks gross pay. Black people dey face discrimination wella. One study bin find say people of Africa descent dey face widespread and entrenched prejudice and exclusion across the European Union. Race-related violence, discriminated police profiling, and discrimination in the search for jobs and house don turn normal for many people. The EU Agency for Fundamental Rights, FIRA, con talk this. Finland get the highest rate of race-related harassment and violence, while the UK add they among the lowest wey get that kind rate. The FRA bin urge countries to take action. Na reality wey dey shameful and dey vex person. Racism based on the colour of
of person. Skin dey reign throughout the European Union. FRA Director Michael bin talk. The being black in the university EU no be cause, no be wahala. So about 30% of the overall people dem experience one form of racial harassment inside 5 years before the survey. 5% of these people they say dem experience racist violence, including by police officers. So racism no be. nígbà tí ń ṣe pé àwa la dára wa ṣe bọ́ Ọlọ́run ló dáa Ọlọ́run ló dáa báyìí kí ẹnìkan sì wọ́ sùsùn báyìí kó pè é ní chimpanzee eléyìí kù díẹ̀ káàtó monkey no fine but mama like am. eléyìí kù díẹ̀ káàtó monkey no fine but mama like am orin arákùnrin kan nù orin ọ̀rẹ́ mi kan nìyẹn orin ọ̀rẹ́ mi má jẹ́ ń dárúkọ ọ̀rẹ́ mi wọ́n á dàbí ìpolówó ọjà bẹ́ẹ̀ ni kì í ṣe àwọn aládára wa ẹyẹ bú wa Ọlọ́run tó dá yín òun náà ló dá àwa náà ẹ má pè wá ní monkey. wey be yellow small like this wey harmony kan I no even understand the kind yellow you get but all the same too na still love your neighbor as yourself. bẹ́ẹ̀ni love your neighbor as yourself ní bíbélì sọ. ó dájẹ́ mú ìròyìn tèmi pọ̀ láti inú ìwé ìròyìn Punch lọ́sàn-án yìí nítorí pé ìròyìn tó ń jáde láti ìlú Plateau wọ́n jẹ́ kó dín mọ̀ wípé ẹni ọdún 42 kan o wọ́n ní ó máa ṣe bẹ́ẹ̀ o wọ́n ní wọ́n ti ṣe kíni báyìí o wọ́n ti gbé lọ sí àgọ́ ọlọ́pàá báyìí o látàrí bí ó ṣe fi gẹ̀tẹ̀lẹ̀ lára ọ̀rẹ́ ọmọ rẹ̀ ó ṣe kíni ó lu mílíkì ọ̀rẹ́ ọmọ rẹ̀ wọ́n jẹ́ kó dín mọ̀ pé arákùnrin ọ̀hún tí wọ́n pe orúkọ rẹ̀ ní Jacob Joel òun ni wọ́n ti gbé lọ sí ní àgọ́ ọlọ́pàá báyìí o ìyẹn ní ìlú Jos látàrí bí ó ṣe fipá bá ọmọ ọdún 11 tó jẹ́ ọ̀rẹ́ ọmọ rẹ̀ lò pọ̀ báyìí o wọ́n jẹ́ kó dín mọ̀ wípé wọ́n ti gbé arákùnrin náà lọ sí ilé ẹjọ́ wọ́n ní pé gẹ́gẹ́ bí agbẹjọ́rò ọmọ náà wọ́n lè jẹ́ kó dín mọ̀ wípé ṣe ni arákùnrin Jacob yìí ṣe ló fi gẹ̀tẹ̀lẹ̀ o lára ọmọ náà nígbà tí ọmọ náà tó ṣe bẹ́ẹ̀ tó wá ọ̀rẹ́ rẹ̀ délé àmọ́ tí ò bá ọ̀rẹ́ rẹ̀ wọ́n ní òun ni Jacob bá ṣe kíni o ló bá pe ọmọ náà pé máa bọ̀ ọmọ gidi máa bọ̀ ọ̀rẹ́ rẹ̀ ń bẹ ńlé o wọ́n ní bí ó ṣe yọ ọ̀bẹ jáde o ìyẹn sí ọmọ náà nìyẹn o tó sì sọ wípé tó o bá sọ fún ẹnikẹ́ni o wípé màá pọ̀ ó ní kódà ó ní màá pa ìwọ àti ẹbí rẹ o òun ni ọmọ náà bá sọ pé bàbá ẹjọ́ ẹ má pa ẹbí mi o ni bàbá bá ṣe kíni o ló bá fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ló bá gbé ọmọ náà wọlé o ló bá gbé wọnú yàrá rẹ̀ ló bá sì ṣe kíni o ló bá rẹ́dẹ̀dọ̀ ọmọ náà o àmọ́ wọ́n jẹ́ kó dín mọ̀ wípé ẹni tó jẹ́ adájọ́ àgbà yẹn ní ìlú Jos lánàá nígbà tó dá ẹjọ́ náà tí wọ́n pe orúkọ rẹ̀ ní SP Gangi wọ́n ní ó ṣe kíni o wọ́n ní ó sì sọ wípé kán tú ẹjọ́ náà síwájú ni o látàrí wípé ohun tí arákùnrin náà ṣe o wọ́n ní ohun tó burúkú gbà ni o wọ́n ní pé fún ìdí eléyìí o wọ́n ní kó sì máa lọ ìyẹn sí àgọ́ ọlọ́pàá báyìí o láti lọ fi aṣọ pípé roko ọba o kò ní pé àwọn ò dájọ́ rẹ̀ ní àìpẹ́ yìí wọ́n jẹ́ kó dín mọ̀ wípé tó bá di ọjọ́ 7 nínú oṣù kejìlá ọdún 2021 tí a ṣe bẹ́ẹ̀ tí a wà yìí òun ló jẹ́ kó máa tú ìgbẹ́jọ́ náà o tó máa tú ìgbẹ́jọ́ náà gbọ́ o wọ́n ní ṣùgbọ́n níbi ayé sọ̀rọ̀ yìí báyìí wọ́n ní pé kí arákùnrin náà o kí ó máa lọ sí ẹ̀wọ̀n báyìí o kó sì lọ máa fi aṣọ pípé roko ọba o kó sì máa lọ síbẹ̀ ní ìhámọ́ kó di wípé wọ́n á dájọ́ rẹ̀ lóníṣàǹsàn wọ́n ní ṣùgbọ́n wọ́n ní arákùnrin náà wọ́n ní nílé ẹjọ́ lánàá òun ló ti rawọ́ ẹ̀bẹ̀ wípé ẹ̀wẹ̀ má bínú sí mi o iṣẹ́ èṣù mà ní o wípé mi ìmọ̀ọ́mọ̀ o wípé ṣe ni kíní mi máa ń gbéra mà ní o òun mo fi ṣe kíní pé ọ̀rẹ́ ọmọ mi yìí wípé tí n bá gbéná gorí rẹ̀ náà wípé aró up nepa ní òpa o lòun náà bá ṣe kíní o ló bá gbé ọmọ náà wọlé o ló bá ṣáná sára ọmọ lọ́mọ o lọ́mọ náà bá fi gbé ta sí aráàlú o kò ní pé àwọn aráàlú wa pe ọmọ náà pé arábìnrin máa bọ̀ kíní sí ọ wọ́n ní pé ọmọ náà bá pariwo pé wò ó ò ní sọ ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ wọ́n ní ṣùgbọ́n nígbà tó ń bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ po ọmọ náà ní ìfúnpọ̀ wọ́n ní ọmọ náà wá jẹ́ wípé wò ó bàbá ọ̀rẹ́ mi òun ló ṣe bẹ́ẹ̀ o tó fi gẹ̀tẹ̀lẹ̀ lára mi o tó já mi ní ìjákújá o wọ́n ní Ghana ni àwọn èèyàn náà ṣe kíni o náà sá lọ sí àgọ́ ọlọ́pàá o tí wọ́n sì lọ fi ẹjọ́ sun ọ̀gọ́ ọlọ́pàá yẹn ní apá Jos lọ́hùn kó di pé wọ́n wá tán sì wá gbé arákùnrin náà lọ sí àgọ́ wọn kó di pé wọ́n ṣe wá gbé lọ sí ilé ẹjọ́ o kó di pé adájọ́ ṣe wá dá wípé kó sì máa lọ sí ọgbà ẹ̀wọ̀n náà kó di pé àwọn yóò ṣe kíni kó di pé àwọn yóò bá ẹjọ́ tirẹ̀ síwájú wọ́n ní ṣùgbọ́n wọ́n ti sún ìgbẹ́jọ́ náà báyìí o sí ọjọ́ 7 nínú oṣù kejìlá ní December 7 ní ọdún 2021 àti àṣìbẹ́ẹ̀ tí a wà yìí wọ́n ní ṣùgbọ́n wọ́n ní ohun tí arákùnrin náà ṣe o wọ́n ní pé ẹjọ́ ẹ̀wọ̀n gbére òun lè kàn dá fún arákùnrin náà wọ́n ní torí pé ohun tó ṣe yìí wọ́n ní kì í ṣe ìgbà àkọ́kọ́ rẹ̀ tó máa lórí ọ̀fẹ́ láti ṣerú nǹkan bẹ́ẹ̀ wọ́n ní ìgbà kejì rẹ̀ rẹ́ o tó máa ṣe kí ni tó máa lu mílìkì ọmọlọ́mọ wọ́n ní ṣùgbọ́n wọ́n ní ohun tó dálẹ̀ yìí wọ́n ní pé yẹ kán dájọ́ gbére fún ni ṣùgbọ́n wọ́n ní kán ṣe kí ni kó sì máa lọ sí yàrá tí ibi ó ti kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ni ìyẹn correctional center wọ́n ní kó sì máa lọ bẹ̀ náà o kó di pé àwọn ó dájọ́ rẹ̀ tó bá di ọjọ́ 7 nínú oṣù kejìlá ọdún 2021 inú ìwé ìròyìn Punch lẹ́tí lórí ọ̀fẹ́ láti kà lákàgbádùn. na wetin àbí suppose get with that. ẹ kàn dájọ́ gbére fún ni.
Nigeria National Assembly recently passed the Sexual Harassment Bill 2020 SB 77 as amended. And the amendments mainly address the sexual harassment of students wey dey higher institution. Senator Ovie Omo Agege, wey sponsor the bill on the floor of the Senate, tell them say the main reason wey the National Assembly decide to amend the bill na to try to fill this lacuna wey dey the existing law. We consider say while rape wey be sexual intercourse with one of the opposite sex without consent dey provide for the criminal code wey dem dey use for south and penal code wey dem dey use for north, e get issue wey e no address wey concern students for higher education and their lecturer. Treat female students for higher institution as underage. According to Nigeria law, if lecturer sleep with students wey dey less than 18 years, whether she give consent or not, the Nigeria law say that na rape because the person na underage. But before now, the law no consider wetin e go do if lecturer force im female students to sleep with am. For this situation, Senator Omo Agege say although the two of them suppose be consenting adults, ground no level between the two because the lecturer get authority over her. People say because she already be adult, nothing like rape. But when they say that because of the special relationship of coercion or threat between the lecturer and the student, where they say make this law treat the female students as if them be underage, and if they no get the willingly power give consent or permission sake of the power where the lecturer gets over the students. So fear don't make female students from Nigeria, for all these institutions, to they agree to sexual relationship with their lecturer. Usually the fear be say if she no agree, she go pay the price, and if she end up spending more years than is necessary to graduate or pass the course. Therefore, this bill they clearly say as long as you be lecturer, you no get right to enter any sexual relationship with your student. If you want, you fit wait make she graduate finish, make you come do wetin, make you talk. So the National Assembly recommend make the punishment be 14 years imprisonment. So as you then try resist the bill, they come to say for 2019, Nigerian lawmakers move for the movement of the sexual harassment bill. All the stakeholders get except for the Academic Staff Union of University ASU. ASU opposed the bill on argument say the bill dey against legal principles because universities dey autonomous and fit take care of their own affairs. Ó ga o sórí láwọn nǹkan tí mo máa ń sọ fún àwọn lecturer ẹgbẹ́ mi nígbà tí mo ṣe wà ní service tó mo máa ń pè mo máa ń ṣe meeting pẹ̀lú wọn pé ẹ yé rape ẹ yé sọ wípé tọmọ bá ti gbé súnmọ́ yín pé máa jẹ́ kó kárì. So na yin àwọn kan may I finish wetin I dey talk before you go land. So Nigerian sexual harassment bill come dey amend and talk say the penalty for anyone before na 14 years. This time around na 21 years for prison. So may una read the full details of sexual harassment wey dey on top internet. Eléyìí gan máa kọ́ àwọn lecturer tó kù lọ́gbọ́n. Èmi dúpẹ́ pé throughout ìgbà tí mi fi wà ní service mo fi ṣe lecturer ní school kan tí mi ò ní dárúkọ ẹ̀. Mi ò ṣe nǹkan bẹ́ẹ̀ rí. Mo ṣe lecturer rí. Ṣé na you talk say you do lecturer mi kàn fẹ́ máa gbéraga ni èmi mo sọ mi kàn fẹ́ máa gbéraga ni lecturer yìí torí Buhari tó jẹ́ ààrẹ wa èmi mo ṣe lecturer in school nígbà yẹn mi kàn fẹ́ máa gbéraga ni kò má dà pé amóni ìgbéraga. Like say you wan comot for here make dem carry you for outside. Òótọ́ ọ̀rọ̀ mo sọ. Òótọ́ ọ̀rọ̀. Di ọ̀tọ̀rọ̀ wego. Ó dájẹ́ múròyìn tèmi pọ̀ láti inú ìwé ìròyìn Daily Post kọ́ ló ń ṣàánú wa ò tó sí o máa gbọ́ mi o ọmọ ọdún 29 kan ó mà ṣe bẹ́ẹ̀ ó gbá ojú ọlọ́pàá 4 sọ pé níbo ló ti ṣẹlẹ̀. How many years be more? Sọ pé níbo ló ti ṣẹlẹ̀. Ìlú Èkó ló ti bẹ́ẹ̀ ló ti ṣẹlẹ̀ o. Wọ́n jẹ́ kó di mọ̀ lọ́sàn-án yìí o nínú ìwé Daily Post pé ẹni ọdún 29 kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ayọ̀mídé Síkírù lánàá òde iná mà jẹ́ kó di mọ̀ wípé ó gbá ojú ọlọ́pàá kan o tó jẹ́ pé ilé ẹjọ́ tó ṣe bẹ́ẹ̀ tí ó fìdí múlẹ̀ ìyẹn sí ìlú Èkó ìyẹn Magistrate Court tí ń bẹ ní ìlú Èkó òun náà mà jẹ́ kó di mọ̀ wípé arákùnrin náà o wípé ó gbá ojú ọlọ́pàá 4 kan o ìyẹn ní agbègbè kan ní ìlú Èkó nígbà tí arákùnrin náà ti ń gbìyànjú láti yọ wọnú ṣọ́ọ̀bù arábìnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Rufina Ezeawa wípé ó wọnú ṣọ́ọ̀bù rẹ̀ o láti jí fóònù kan o bẹ́ẹ̀ ni láti jí fóònù kan tí wọ́n pè ní Tecnocamo X wọ́n ní òun ni arákùnrin náà ṣe bẹ́ẹ̀ tí ó wọ ṣọ́ọ̀bù arábìnrin ọ̀hún tó sì fẹ́ ṣe àfọwọ́ra fóònù náà wọ́n nígbà tí wọ́n gba fóònù náà lọ́wọ́ rẹ̀ wọ́n ní pé àwọn ọlọ́pàá bí wípé
fóònù onífóònù níbẹ̀ lọ́wọ́ rẹ̀ yìí wípé èlò náà ń tà ó ní 55,000 náà ń tà wọ́n ní kílódé tó fi rà á tó wá jẹ́ pé o fẹ́ jí ni wọ́n ní pé bí ó ṣe ń sọ̀rọ̀ yìí òun ni ọmọ náà bá gbọ́ sókè o ló bá gba etí àwọn ọlọ́pàá mẹ́rẹ̀ẹ̀rin o wọ́n ní kódà wọ́n ló tún já aṣọ àwọn ọlọ́pàá náà àwọn ọlọ́pàá tó ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n dárúkọ rẹ̀ wípé arákùnrin náà tó gbá lójú tó ṣe bẹ́ẹ̀ tó tún já ní aṣọ òun ni àti rí DSP Sunday wọ́n ní bákan náà wọ́n rí ASP Adésínà Adéyínká wọ́n ní Inspector Emmanuel Ajayi wọ́n ní tó fi mọ́ sájẹ́ǹtì ọlọ́pàá kan tí wọ́n pe orúkọ ẹ̀ ní Yusuf wọ́n lóun ló já aṣọ rẹ̀ o wọ́n ní ṣùgbọ́n nígbà tó ń gbé ọ̀rọ̀ rẹ̀ délé ẹjọ́ lánàá wọ́n ní pé ṣe ni ilé ẹjọ́ tí ń bẹ ní ìlú Èkó tó ṣe bẹ́ẹ̀ wípé ohun tí arákùnrin náà ṣe o wípé ó ṣẹ̀ṣẹ̀ ń bí àwọn nínú o wípé ó kọjá ààyè rẹ̀ wípé ó gbá ojú ọlọ́pàá tó jẹ́ pé wọ́n wà nínú aṣọ ọlọ́pàá wọn tó jẹ́ pé wọ́n gbá ojú àwọn ọlọ́pàá wípé kò sì yẹ kó rí bẹ́ẹ̀ o wọ́n ní ṣùgbọ́n o wọ́n ní àwọn ò tí ní dájọ́ náà báyìí wọ́n ti wá sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 14 nínú oṣù kọkànlá ọdún 2021 àti àṣebẹ̀ tí a wà yìí ìyún November 14 òun náà sún ìgbẹ́jọ́ náà dà báyìí o wọ́n ní ṣùgbọ́n wọ́n ní ohun tí Ayọ̀mídé Síkírù ṣe yìí wọ́n ló jẹ̀bi òfin ti ìlú Èkó ti òfin tí wọ́n gbé kalẹ̀ yẹn ní ọdún 2015 wọ́n ní pé ohun tí arákùnrin náà ṣe wọ́n ló jẹ̀bi ẹ̀sùn náà fi kàn o wọ́n ní kódà wọ́n ní ẹ̀sùn oníga 5 òun náà fi kàn o wọ́n ní pé ó jalè wọ́n ló gbájú ọlọ́pàá wọ́n ló jẹ́ aṣọ ọlọ́pàá wọ́n ló parí mọ́ ọlọ́pàá lórí wọ́n ní pé kódà wọ́n ló tún fẹ̀gẹ̀ wípé kò sí ohun tí ọlọ́pàá lè gbé òun ṣe o wọ́n ní bó tiẹ̀ jẹ́ wípé agbègbè kan ní ìlú Èkó ní ìlú Mushin òun náà ní pé arákùnrin náà ti ń ṣe bẹ́ẹ̀ o ti ń gbé o wọ́n ní pé bí àdí rẹ̀ rẹ́ o ló fi wọ́n á lé fùrù kankan máwọn ọlọ́pàá wípé kò sí ohun táwọn ọlọ́pàá yóò ṣe o wọ́n ní ṣùgbọ́n o wọ́n náà ti gbé ẹjọ́ arákùnrin náà o wọ́n ti gbé lọ sí ilé ẹjọ́ kí wọ́n rẹ̀ ti sún ìgbẹ́jọ́ náà o yẹn sí ọjọ́ 14 nínú oṣù kọkànlá ọdún 2021 inú ìwé ìròyìn Daily Post lẹ́tì lórí ọ̀fẹ́ àti kà lọ́sàn-án yìí. is to be blamed tó tọ́. ó tún fẹ́ gẹ̀ máwọn ọlọ́pàá pé ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. wetin you chop. mi ò mọ̀. if you chop liver like you know say na so you dey run your mouth na you train Buhari na you train kini no ṣe mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ lèmi máa ń sọ tèmi òótọ́ ọ̀rọ̀ lèmi máa ń sọ èmi ò ń parọ́ mi ò dẹ̀ ń jabla. if you look am well well I no know. kí ló wá mí bẹ́yẹn kí ló try láti sọ. I no dey jam talk. má sọ̀rọ̀ jù I no dey jam talk. má sọ̀rọ̀ kọjá ẹnu ẹ o. I no dey jam talk. torí I'm a gentle guy. but my people don't understand wetin I dey. I'm a gentle guy. I dey try talk. try kini má sọ bẹ́ẹ̀ mọ́ ṣàkàròyìn. Nigerian military don announce the death of Abu Musab al-Bawani, the head of the West African branch of the Islamic State group. He don die and he no go ever wake up. Na so the chief of defence staff General Lucky Irabo talk. General Irabo no give any information on how Bawani take die. For September, tori comot say Bawani don die. The Islamic State West Africa Province ISWAP never comment on the Nigerian military claim. ISWAP na the strongest jihadist group for Nigeria since the death of Boko Haram leader Abubakar Shekau earlier this year. Since Shekau death, thousands of Boko Haram fighters don surrender both to the military and according to the report to ISWAP. Who be Bawani? Na very small informate dey about Bawani. This include him age and wetin he look like. Dem born am as Habib Yusuf and the belief be say na him be the eldest son of Boko Haram founder Muhammad Yusuf. Many people believe say e better small as e shun Boko Haram more extreme policies like to use children as suicide bombers and the man as take attack Muslims. After him papa die for police custody in 2009, dem appoint Shekau as the group new leader. Bawani bin work as the talk person for Boko Haram, but most time im be dey clash with Shekau and other senior leaders. For 2013, e port go as Ansaru wey break for Boko Haram and get ties to Al-Qaeda. Even with their differences, the two groups dey work together sometimes to help raise Boko Haram international profile. Shekau collabo with the Islamic State (IS) for 2015. The following year, IS named Bawani as Boko Haram new Wali Arabic for governor. This caused serious internal fights. Analysts believe say the change of leadership na sake of ideological clashes between Shekau and IS central leadership. So IS newspaper Al Naba bin published one interview with Bawani for August 26. Inside the article, he described their group battle with West African states as battle against the apostates or traitors and or crusaders or people wey dey promote change. He threaten say the leader, him go order the killings of Christians and the bombings of the churches.
But inside one major shift for strategy for the group, e swear to end unnecessary attacks on mosque and market. No be everybody welcome the change of leadership, and Shekau accuse Bawani say im dey plan coup. Sake of the fight, members wey dey loyal to Islamic State join ISWAP wey Bawani lead, while Shekau remain as the head of Boko Haram. This group since then they remain serious virus. So ISWAP announced the Shekau, say Shekau die for May after he run from one battle after ISWAP fighters as he choose to explode in suicide vest instead of make his surrender. ISWAP say the operation dem do for Nigeria Sambisa forest na direct order from Islamic State Central leader Abu Ibrahim Al-Azimi Al-Qurashi. According to Nigerian outlet, Angu Bawani share news of Shekau death for inside one audio recording for June, say he commit on unimaginable terrorism, which when time reach, Allah arrange brave soldiers after he received orders from the leader of the believers, Bawani talk. Later that month, alleged Boko Haram militants confirm say Shekau don die for inside one video wey Nigerian Tori people and security analysts publish. IS don also confirm the details of how Shekau take die, and both say thousands of Boko Haram fighters don join them. Under Bawani leadership, ISWAP make territorial gains for northern Nigeria and for the Lake Chad basin. He also dey active for neighboring countries including Burkina Faso, Cameroon, Chad, Niger and Mali. The group don capture many military bases including corner weapons and supplies from regional military forces. Dem don also tax local residents to provide am with sources of income plus their business wey dem dey do like fishing. Oga o. One by one dem go die finish. Ó dá láti inú ìwé ìròyìn Vanguard kí a tó máa fi ṣe lọ lọ́sàn-án yìí wọ́n jẹ́ kó dín mọ̀ wípé ẹni 60 ọdún kan o tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ikechukwu òun jẹ́ kó dín mọ̀ wípé ó ti ṣe bẹ́ẹ̀ ó ti gbẹ̀mí ọmọ rẹ̀ o ìyẹn ní agbègbè wọn ní ìlú ní agbègbè Iduagu ìyẹn ní ìjọba ìbílẹ̀ Ikano ìyẹn ní ìlú Enugu wọ́n jẹ́ kó dín mọ̀ wípé arákùnrin náà òun náà jẹ́ kó dín mọ̀ wípé ó gbẹ̀mí ọmọ rẹ̀ o nígbà tí ọmọ rẹ̀ ẹni ọdún méjì lé ní ọgbọ̀n tó ṣe kíni tó ń lé fùrùkọ́kọ́ pé òun ó pa bàbá àwọn o wọ́n ní pé bàbá rẹ̀ tó sọ wípé ẹni alògùn pè lòun fi ṣe o tí òun fi ṣe bẹ́ẹ̀ tí òun fi gbẹ̀mí lẹ́nu ọmọ òun o oníṣùgbọ́n ní pé kí òun tó ṣerú rẹ̀ ó ní pé ọmọ náà ó ní pé bí wọ́n bí aago 2 òru ìyẹn ní ìjẹta òun ni ọmọ òun ọ̀hún tó ti ń ṣe bẹ́ẹ̀ tó ti ń lé fùrùkọ́kọ́ pé bàbá máa pa yín o èmi gan máa pa yín máa ṣe bẹ́ẹ̀ máa sá lọ ó ní pé kí irú rẹ̀ tó ṣẹlẹ̀ òun ni òun ti pe ẹni tó jẹ́ alága o ìyẹn ní agbègbè ọ̀hún tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ogboze bẹ́ẹ̀ ni wọ́n ní pé ó pe bàbá o wípé ó sì sọ bàbá ìyẹn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wípé bàbá ìwò ọmọ mi máa sọ wípé òun ó pa mí o wọ́n ní pé bàbá bá sọ wípé ọ̀rá fi ọpọlọ ṣe o má jẹ́ kí ọmọ rẹ̀ ó gbẹ̀mí rẹ̀ o wọ́n ní ṣùgbọ́n wọ́n ní pé ńgbà tí ìjà náà tó ṣe bẹ́ẹ̀ tí àwọn méjì jọ wọ̀ yáàjà wọ́n ní pé ṣe ni bàbá bá ṣe kíni o ló bá gbẹ̀mí lẹ́nu ọmọ rẹ̀ o nítorí pé ọmọ rẹ̀ wípé lé fùrùkọ́kọ́ sí o wọ́n ní ṣùgbọ́n o wọ́n ní pé àwọn ọlọ́pàá o ìyún ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìyẹn ní ìlú ọ̀hún tí wọ́n pe orúkọ ẹ̀ ní Daniel Idueku wọ́n ní pé ó ti ṣe kíni o wọ́n ní ó sọ̀rọ̀ wípé lóòótọ́ lè ṣẹlẹ̀ náà tó ṣe bẹ́ẹ̀ tí ó ṣẹlẹ̀ o tó jẹ́ wípé wọ́n sì ti wá ṣe kíni wọ́n ti wá fi ọ̀rọ̀ náà tú àwọn létí o wípé àwọn sì ti bẹ̀rẹ̀ gbésẹ̀ báyìí o wípé àwọn ti bẹ̀rẹ̀ investigation ni wípé ohun tí arákùnrin náà torí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́ o tó fi gbẹ̀mí ọmọ rẹ̀ o wọ́n ní ṣùgbọ́n wọ́n ní pé ẹni tó jẹ́ olùdarí ìyẹn ní ẹkùn wọn ọ̀hún tí mo ka orúkọ rẹ̀ lẹ́ẹ̀kan wípé ń jẹ́ Ògbóànì ó ní pé lóòótọ́ ni wípé arákùnrin náà pè mí ìyẹn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wípé ọmọ òun máa lé fùrùkọ́kọ́ sóhun pé òun ó pa àwọn ó ní ṣùgbọ́n ó lóun jẹ́ kó dín mọ̀ fún arákùnrin náà pé wò ó fọpọlọ ṣe o wípé ilé ayé báyìí òun ni ọmọ rẹ̀ tó ṣe bẹ́ẹ̀ tó bọ́ ọ ìwọ má bá ọmọ rẹ̀ jà tẹ́ ní kó ṣe kí ni kó jáde kúrò nílé fún ni o wọ́n ní ṣùgbọ́n o wọ́n nígbà àwọn ọlọ́pàá yà sọ wípé ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ náà wípé àwọn tẹ̀ ti mú arákùnrin náà báyìí o wípé àwọn ti mú lọ sí àtìmọ́lé báyìí o kò rí pé àwọn ò mọ ìgbésẹ̀ táwọn yóò gbé o lórí ọ̀rọ̀ náà wọ́n ní ṣùgbọ́n o wọ́n ní àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí báyìí lórí ikú tó ṣe bẹ́ẹ̀ tó pa ọmọ náà o gba ti ọwọ́ bàbá rẹ̀ ní ìwé ìròyìn The Vanguard lẹ́tì lórí ọ̀fẹ́ àti kà lákàgbádùn náà lọ́sàn-án yìí. So that's na the tori. Bẹ́ẹ̀ni. We finish we kini. So bẹ́ẹ̀ni ó pa ọmọ ẹ̀. na to tell all of una say thanks for watching o.
Abi, bẹ́ẹ̀ni, you no get anything wey you want talk. bẹ́ẹ̀ni, Oya tell them na. Bẹ́ẹ̀ni. We no dey go our house. Bẹ́ẹ̀ni, dárúkọ rẹ náà. My name na Makanju Oluwatosin Esther. Na as e dey hot we dey so. Na we dey give you the latest ogbonge news. Kò sí wàhálà. Wey dey happen for the whole káàkiri. Nigeria, even the whole world. Gbogbo àgbáláyé ni, bẹ́ẹ̀ni. So make una remember to dey always subscribe and dey watch us for AYOGEN online television. Bẹ́ẹ̀ni, ẹ máa wò wá. Ẹ dákun gbogbo àwọn ìròyìn tí a kó wá sétí ìgbọ́ yín kì í máa ṣeré, kì í ṣe wípé àròsọ o bóyá ń ṣẹlẹ̀ ní dúníyàn gan la ṣe ń ṣe bẹ́ẹ̀ la ṣe ń kà sí ilé tí o. Ẹ dákun ibi tí ayé tó ń ṣe bẹ́ẹ̀ tí ó lọ yìí ẹ jẹ́ ká ṣọ́ra wa o. Kódà àwọn ọmọ wa tó jẹ́ ọmọ kéékèèké ẹ jẹ́ pa wọn mọ́ o. Ẹ rí wípé kán máa bá wọn lò pọ̀ káàkiri ohun gangan ni ò dá o. Ẹ dákun o ẹ yá ṣe kí ni ẹ jẹ́ abójútó àwọn ọmọ wa. Bákan náà ẹ má jẹ́ ká rìnrìn ìdọ̀tí bẹ́ẹ̀ nítorí pé tó bá ṣe rìn ohun gan ni wọ́n á ṣe kí ni wọ́n á ṣe bọ́ ọ sọ̀rọ̀. Wọ́n ní pé the way you dress so the way you be addressed bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí àwọn olóyìnbó ṣe sọnù. Ẹ jẹ́ ṣe kí ni ẹ jẹ́ ká wà ní ìmọ́tótó ká sì ṣe kí ni ká pọ́nra wa lé o. Nítorí pé ìwọ tó bá pọ́nra rẹ lé kò sẹ́ni tó yẹ pé kò lè dé wá láti ta láti sọ̀rọ̀ sí ọ tàbí láti bú ọ. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àgbàlélẹ̀ ìta fún yín lónìí ẹ fi ṣòdiwọ̀n ayé yín. Ó dá títí di ọjọ́ ajé tá fi máa lórí ọ̀fẹ́ láti máa pàdé wa lórí àkọ́tún ìròyìn tó gbóná fẹlifẹli. Orúkọ tèmi ò yí padà Olúwaṣẹ́gun Mídéhùn lórúkọ tèmi o. Àwòsùn bí ẹni gọ̀ bẹ́ẹ̀ yín gọ̀ mo gọ́lẹ̀ dẹni tó lò kó ń gbọ́ ni káfíńrà tàbí pàtó bá di ọjọ́ Monday ó dàbọ̀.